A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ní ọlọ́láwa ní mọ́tàbà lọ́wọ́ gbẹ̀yìn náà ní nẹ́sì àtiwá àtàwọn tí wọ́n jọ lọ ẹmú ìmọ̀mọ̀ tuntun ẹlọ mú wọn kí gbogbo àwọn tó yẹ nínú àwọn àyímọ̀ ìlẹ̀mọ́ àjẹ́láàfin ààzì ìgbàdà. eléyìí ló wá fa tán fi ṣàkálà lájínà ẹlẹ́ni mẹ́sàn-án tí wọ́n mú bàbá wa wá. Àkọ́kọ́ nu wọn náà ni bàbá wa mufti. Àwọn bàbá wa adájọ́ àgbà fẹ̀yìntì. Bàbá wa fẹ̀yìntì láti ṣe ìpèsè àwọn wọn ní kán wà nù tẹlifíṣàn náà. Àwọn bàbá wa alákànsáfá ìdámọ́dà ní Ìlọrin. Wọ́n ní kí wọ́n wà nù ẹ̀. Myself tí mò ń sọ̀rọ̀ wọ́n ní káwọn náà wà níbẹ̀. Professor Bashir Jimba wọ́n ní káwà ń bẹ̀, Dr. Hussein wọ́n ní káwà ń bẹ̀, ọmọ yín ní orí òkú mi wọ́n ní káwà ń bẹ̀, Justice Abdulkadir Ọlá wọ́n ní káwà ń bẹ̀, àti bàbá wa Sheikh Nabi bàbá wa Khalifa oníkan wọ́n ní kí àná wà ń bẹ̀. Ibi tá pàwọ́ láṣẹ ká dé ó dé àyè ọgbọ̀n ọ̀dọ́ ìwá ẹni alákọ̀ọ́kọ́ ibi tákọ̀dé àti wá nínú àti ìdálérò wípé láìkọ̀ọ̀kan àti ìṣẹ́jú márùn-ún pẹ́jù ìṣẹ́jú ṣùgbọ́n tó wà ní pé ìṣẹ́jú márùn-ún so nígbà tó wá rí báyìí màá wá dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ bàbá mufti láti ṣe àfihàn bàbá wa ìmọ̀mọ́ àgbà tuntun fún àwọn bàbá wa àgbà ìmọ̀mọ́ àgbà Imale Islamik. Bàbá mufti àgbà fún ogun àti gbogbo agbègbè rẹ̀ wọ́n lá kí bàbá wa Imam àgbà ní Imale kọ́lọ̀ mọ́tà járí wọn pẹ́ àti ìgbà wọn àti àgbà wọn mọ́tì kọjá wọn láàmú àgbà ni wọ́n ní gbogbo ọ̀nà ìrẹsẹ̀ pé torí wọ́n jẹ́ ìmáàmù ní Imale lọ́wọ́ sọ wọ́n dàgbà nílùú àgbà láti àná láti jẹta láti jẹrin ni wọ́n ìgbà tí Ọlọ́run dé àgbà náà ládé tí ó sì ilẹ̀ fún wọn ọwọ́ fi wọ́n sáyé àwọn àgbàlagbà ló jẹ́ pé bàbá mi máa ń dábà. Tí Ọlọ́run gbé àṣẹ ìlú yìí lé lọ́wọ́ àti ibú rẹ̀ àti iró rẹ̀ àti ilẹ̀ rẹ̀ àtòkè àwọn àlàṣẹ ìlú yìí ń bẹ lọ́wọ́ wọn. Ìjọba sì ti sọ ó ti dàṣẹ. Ìgbà tí wọ́n yan bàbá wa ìmáàmù àgbà tuntun fún wa wájú nù. Ibi tá sì ní àkọ́kọ́ dé táàtì pé ibi yìí náà ni Ọlọ́run jẹ́ àrí pẹ́ ayakumullah. Gẹ́gẹ́ bí ẹ̀yà bàbá lórí ọdún rán àwọn bàbá wa mufti àti wọ́n fún àwọn tí wọ́n jọ náà. Wọ́n ní ká ń dọ́gba bàbá wa ìmáàmù àgbà fún bàbá wa ìmáàmù àgbà ní Imale. Wípé bàbá ìmáàmù dáwọn yára o.
لله والصلاة والسلام على رسول الله الحمد لله بنعمته تتم الصالحات بعدين الحمد لله بنعمته تتم الصالحات والصلاة والسلام على أشرف المرسلين bàbá ní abẹ́lọ́ ọ̀gbọ́n máa bùkún ọlá wọn. Ọlọ́run bá wa bùkún ọlá mẹ́mẹ́rítàbà sẹ́ríkì ní lórí ọlọ́lá ọba ìlú Ìlọrin. Wọ́n ní àgbà kí máa dẹ́rù bá níní. Àtẹni ọ̀dàgbà. Àtẹni tí ń wẹ ní ọ̀dàgbà sún. Àwọn méjèèjì náà wọ́n máa páyà kẹ́rù wọn máa bà wọ́n. Ẹ̀rù ẹni tó dàgbà ní wípé àlàáfíà kò dàbí ìtànámà. Bẹ́ẹ̀ bá sì dàgbà, ara gbọ́dọ̀ fún. Bẹ́ẹ̀ bá dàgbà tán, ibì kan náà ni ó yọrí sí tí ó fàbọ̀ sí. Ó lè má wí síta, àmọ́ ń tí ń bẹ lára àgbàlagbà nù. Àmọ́ wọ́n tó ń wo àgbàlagbà sún báyìí. Sẹ́tẹ̀mí náà bá dé ipò àgbà báwọn ti dé yìí. Sẹ́tẹ̀mí náà ti wá di gẹrẹjẹ náà ní. Wọ́n lọ bá wọn dúpẹ́. Wọ́n lọ ní bàbá wọn dàgbà. Wọ́n ní bàbá wọn lọ́láwọ́ bá ìlú Ìlọrin ò tí dàgbà tó. Bàbá ní ibùdó lọ́n fi kẹ́wọ̀n yìí. Tàǹgbé yìí. Tí ń jẹ́ Ìlọrin. Gbogbo Ìlọrin Emirates lápapọ̀. Tọ́lọ́ ń fi sí abẹ́ àsíá àti ìdarí wọn. Bàbá ní Ìlọrin Emirates lápapọ̀ ń dàgbà sí lásìkò bàbá ni. Wọ́n ní kọ́dà àwa tí ọjọ́ eré wa máa ń wọ̀n báyìí a mọ̀ wípé Ìlọrin Emirates bí bá dé bómi èyí ò tiẹ̀ débi. Bàbá ìmọ̀mọ́ àgbà nímọ̀lẹ́ wọn lọ́sẹ̀lẹ̀ sáwọn rí ni. Wọ́n láwọn lọ àdúgbò kan nílọrin bí iná ni. Ní area of Agaraji ni. Wọ́n láwọn wá wọ́bi kan lọ. Àwọn wá rí àwọn òkè àwọn oníṣiríṣi ààyè níbẹ̀. Wọ́n láwọn wá sọ wípé gbogbo bọ́jú eré àwọn ti tó àwọn òde àníyí. Ọmọ Ìlọrin náà sì làwọn bàbá. Àwọn àtà pé ká jẹ́ ìgbìmọ̀ kan. Tí ó máa darí bàbá wa ìmáàmù tuntun wá sọ́dọ̀ àwọn àgbàlagbà. Kékeré mú wọn wá ṣàbẹ̀wò sáwọn àgbàlagbà. Sá fún àwọn àgbàlagbà. Káwọn náà ó lè dàgbà. Wọ́n lọ́dọ̀ bàbá ìmáàmù àgbà ní Mọ̀lẹ́ wọ́n bàbá ìmáàmù àgbà ní Fúlàní ọlọ́wọ́ ṣe wọ́n lágbàlagbà arúgbó ìmáàmù. Bàbá ní Yorùbá ní máa sọ pé bójú bá fara balẹ̀ yóò rí imú ara tiẹ̀ gan. Bàbá ní àwọn ti practicalize rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà pẹ́sẹ̀ tí yóò bá wí ìjọ possible. Wọ́n láwọn wá rí pé òdodo ọ̀rọ̀ ni èèyàn máa rí mú bẹ́ẹ̀ bá farabalẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ kan tó fẹsẹ̀ múlẹ̀ tó ní gbòǹgbò ní èyí. Tó yẹ kí bàbá ìmáàmù àgbà náà múlò. Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti wọ sáfù àwọn báyìí. Wọ́n ní ìtọ́sọ́nà látọ̀dọ̀ Ọlọ́run yóò sì máa sọ̀kalẹ̀ sí yín láà. Wọ́n láwọn pẹ̀lú bẹ́ẹ̀. Torí náà, bàbá ní àṣẹ tá a mú tí gbìmọ̀ yìí múṣẹ̀ yìí. Lọ́jọ́ àṣẹ bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Wọ́n lọ dá púpọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ìmáàmù àgbà nímọ̀lẹ́ àwọn jẹ́ àkọ́kọ́ ẹni ọkọ̀ gbà àṣẹ náà wọlé. Wọ́n ní táwọn ó sì ṣiṣẹ́ pẹ̀lú àṣẹ náà. Ìfọ́síwẹ́wẹ́ rẹ̀. Wọ́n láwọn ọmọ ṣe láàrin àwọn àti bàbá ìmáàmù àgbà nímọ̀lẹ́. Wọ́n ní
síwájú ìgbìmọ̀ yìí. Yàtọ̀ sí tíjọ́ Àlàmísì tí àwọn àfáà mú. Wọ́n ní yàtọ̀ sí tíjọ́ Àlàmísì táwọn àfáà wọn mú wá bọ́dọ̀ àwọn. Wọ́n ní ẹ̀nà ló. Wọ́n náà fẹ́ ṣe lójú gbogbo jàmáà dé. Allahu akbar. حياكم الله في موكب كبار الله أكبر. وين يجوكم هذا؟ جزاكم الله خير. جزاكم الله Àmín. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Ọlọ́run wọ́n lọ́wọ́ ọ̀pọ̀ àlàáfíà. Ìtọ́sọ́nà ìtàgọ̀dọ̀ Ọlọ́run. Ó yàtọ̀ sí. Ó yàtọ̀ sí tí àwọn ẹ̀dá òṣìṣẹ́ báyìí ṣùgbọ́n ìtọ́ bá sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọlágbà púpọ̀. Wọ́n lọ́lágbà púpọ̀. Ọlọ́run bá wa ṣe. Ìtọ́ pé pérépéré. Kọ́lọ̀ bá wa ṣe fún yín. Wọ́n ní ọmọ kì í bá ìtẹ̀lé àwọn arúgbó ẹ̀. Kọ́ wa sí sọ́dá. Inshallah. Bàbá wa Imam àgbà nímọ̀lẹ́ wọ́n ní àwọn. Wọ́n ní gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àti kíkúta ń retí mi. Wọ́n ní àárín ilé kọ́lá. Wọ́n láwọn tó fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí rẹ̀. ọ̀wọ̀ àríwá ti wọ̀ wúlẹ̀ Kí àwọn bàbá wa àgbà nímọ̀lẹ́. Bàbá wa mufti àgbà wọ́n ní bàbá wa nímọ̀lẹ́. Bàbá wa mufti wọ́n ní tẹ́lu olè Mẹ́kà lójúmọ́ nínú súrà tó ẹgbẹ́ tá a bá ti ké ànírun a bá ti ké bàbá àbí súrà lé ànírun tí ó sì ní jẹ́ súrà tó lè bá dé àní o. Bàbá wa mufti láàké méjì fún bàbá wa Imam àgbà nímọ̀lẹ́. Àṣẹ bàbá wa lọ́la wọn bá lù Ìlọrin ohùn wọn ni wọ́n gbọ́ àṣẹ wọn ni wọ́n tẹ̀lé àṣẹ wọn ni wọ́n tẹ̀lé yìí o àṣẹ wọn ni wọ́n tẹ̀lé yìí o. Suratul Fatiha méjì ni ìtì Ọlọ́run fi ṣe báwọn ẹni rẹ̀ Ọlọ́run bá fi bá yí lò Ọlọ́run bá fi bá yí lò Ọlọ́run bá fi bá yí lò. Fatiha alubarika alhamdulillahi rabbil alamin arrahmani arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin. Alubarika alhamdulillahi rabbil alamin arrahmani arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Fún ìmọ̀ àti àwa recognition tí àwa lọ́wọ́ wọn sáré kára ní ààrùn òbíkà. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.